Ọgbọ́n là ń kọ́ ọmọ kó tó gbọ̀n. Iṣẹ́ là ń ṣe ká tó ní owó ní ọwọ́. Ọwọ́ tó bá ṣiṣẹ́ ló máa ka owó tó tọ́. Èyí tí kò bá ṣiṣẹ́ ó máa ka owó àmọ́ irú owó wo ló máa kà. Ìtàn tí mo ní fún yín lónìí ó dá lórí àwọn ọmọ ìyá méjì kan nílùú tí à ń porúkọ rẹ̀ ní ṣeun fún mi. Àwọn ọmọ méjèèjì yìí sọ wípé àwọn ò lọ sí iléèwé òyìnbó. Àwọn òbí wọn gan ò lówó láti rán wọn. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì di ẹrù wọn. Ìkan lọ, ó lọ kọ́ iṣẹ́ ọgbọ́n. Ìkejì, òun náà lọ, ó lọ kọ́ iṣẹ́ ọwọ́. Ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ọdún sùn lé orí ọjọ́ àti oṣù. Lẹ́yìn ọdún mẹ́wàá, èèyàn bẹ̀rẹ̀ nínú ìlú tí àwọn ọmọ méjèèjì ti kúrò ìlú ṣeun fún mi. Gbogbo àwọn tí wọ́n ka ìwé nínú ìlú náà, wọ́n tiraka, wọ́n ṣakitiyan nínú agbára wọn láti dẹ́kun ìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú wọn. Àmọ́ kàkà kó dẹrùn, ó ń le sí ni. Èyí tó lọ kọ́ṣẹ́ ọgbọ́n, ó padà sínú ìlú wọn. Ó rí gbogbo ìdojúkọ tí wọ́n ń dojúkọ nínú ìlú náà. Ló wá pe ọba, ló pe ìjòyè, ló pe gbogbo àwọn ènìyàn tó wà nínú ìlú náà pọ̀. Ó wá sọ fún wọn wípé, kàkà kí a máa dúró de òjò kó rọ̀ láti fi gbin àwọn nǹkan ọ̀gbìn wa. Ẹ ò bá jẹ́ kí a dá omi titi wa, ká fa omi wọnú ìlú tó jẹ́ ipò omi titi wa gangan la fi máa gbin nǹkan tí a bá fẹ́ gbìn. Wọ́n sì gbọ́rọ̀ sí lẹ́nu. Wọ́n ṣe iṣẹ́ náà. Ó sì ṣe iṣẹ́. Wọ́n fa omi wọnú ìlú. Wọ́n dẹ̀ ń fi omi wọn gbin gbogbo nǹkan tí wọ́n fẹ́ gbìn. Èyí tó lọ kọ́ṣẹ́ ọwọ́, òun náà padà wọnú ìlú. Ó wá sọ fún gbogbo àwọn ọ̀dọ́ tó wà nínú ìlú wípé, kàkà tí gbogbo èèyàn máa fi dúró de nǹkan ọ̀gbìn kí ẹ tó ní owó lọ́wọ́. Ẹ ò bá kọ́ iṣẹ́ eléyìí àti eléyìí, a máa fún yín ní owó kí nǹkan ọ̀gbìn tó wù. Gbogbo wọn sì gbọ́rọ̀ sí lẹ́nu, wọn kọ́ṣẹ́ ọwọ́. Ẹni tó kàwé, ṣó lè dúró láì má jẹun ni? Òun náà nílò láti ṣiṣẹ́ ọwọ́ kó tó lè jẹun. Iṣẹ́ ọwọ́ tí mo ń sọ nìyí o. Tóun náà bá múṣẹ́ àgbẹ̀ mọ́ṣẹ́, á tẹra mọ́ṣẹ́ mí kó lè rówó fi bẹ́gbẹ́ pé. Nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, iṣẹ́ ọwọ́ òun ló dára jù. Àwọn ọmọ méjèèjì yìí tí wọ́n kọ̀ jálẹ̀ wípé àwọn ò fẹ́ gba ọ̀nà tí gbogbo àwọn ènìyàn ń gbà, àwọn lọ́wọ́ á mú ìdẹ̀ra wọnú ìlú ṣeun fún mi. Ìlú ṣeun fún mi jẹ́ ìlú tí wọ́n fọwọ́ rántí sẹ́yìn nínú gbogbo ìlú tó wà ní agbègbè náà. Àmọ́ nísìnyìí, ìlú ṣeun fún mi wá di ìlú tí wọ́n fi ń ṣe àpèjúwe fún gbogbo àwọn ìlú tó kù. Iṣẹ́ ọgbọ́n àti iṣẹ́ ọwọ́. Ọ̀rẹ́ kan náà ni àwọn méjèèjì. Iṣẹ́ tí àwọn méjèèjì dẹ̀ ń ṣe ni wípé kọ́ tún ayé ènìyàn ṣe. Ọ̀rẹ́ ṣakitimọ́ ọgbọ́n kò sì tẹramọ́ iṣẹ́ ọwọ́.